highway. Ẹ̀sùn síwájú tó bá ti sákì lẹ́ẹ̀mejì ẹ má yìn o. Ẹyọ kan ló máa jẹ́wọ́ bíire ó máa tún wọn orí ẹ̀ máa dápò lọ́tọ̀ ni. Close range rẹ o. Close range lẹ́fún yẹ. Ẹfún short. Sá ẹfún short díẹ̀. 1, 2, 3. Ó tún ká. Go. Orí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó tún ká. Confirmation ọ̀gẹ̀. Ẹlẹ́kùn ni o. Ẹ̀kọ́ náà. Ó jẹ́ o. Nẹ́sùrù ẹ̀kú. Ó ti já ẹsẹ̀ dànù. Ẹ̀wọ̀ ẹ̀kú. Ẹ̀kú o. Ṣé o ti yẹ ta? Ṣé ẹ ta mọ́? Ẹ̀wọ̀ ta. Tẹ́sẹ̀. Fígò. Adifala ko. Ogun tí ìjẹ́wé ẹ̀ ló kù kan. Adifala ko. Adifala. Ẹ̀dìyẹ ko. Ó bá dìyẹ wọ̀ wọlé. Ó pọ̀. Adifala ko. Adifala.